àti national president ìwé ọjọ́ wà náà wọ̀ ẹ̀yọ́ ẹ má tí wọ́n káwé ẹsẹ̀ àgbàdo rárá. Wọ́n jọ sọ pé kúkú tó bá gbè ní tó bá dájọ́ mọ́ bẹ̀rù. Ebúrú tó bá gbè ní bá dájọ́ mọ́ bẹ̀rù. Ẹ̀sìn tó mi nínú ìpínlẹ̀ mo sì ní òrùka mo kí ẹ̀yà àbúrò ẹ̀yà àìyé. Bàbá ìlú ọmọ àwọn sí òrùka ìlú. Òṣèlú akínsá ìlú ọ̀rọ̀. Ọ̀la àbúkí wọn ní ìmúkú. Ìyẹn ọlọ́run bá ń bẹ lẹ́yìn mọ́. Lórí ọmọ ṣe bí máa sọ bàbá tí lọ́lọ́run lẹ́yìn kí bọ́ àwọn ògbòdó lábí olábàága lábí okúnrẹ́kún àwọn ní nǹkan mi lábàága lẹ́yìn elódún ààrẹ òjò ọba ọ̀làbí wọ́n àbájákún sáàtì ó gbé náà kárí Ọlọ́run gbogbo àgbáyé ó gbéná kárí òkà ọba gbogbo àgbáyé iná ò gbọ́dọ̀ pọ̀ omi ò tún gbọ́dọ̀ bẹ̀rẹ̀ ó gbéná kárí òkà ọba gbogbo ayé ó gbéná kárí òkà Ọlọ́run gbogbo àgbáyé. Iná gbọ́dọ̀ kú orí òtún gbọ́dọ̀ bẹ̀rẹ̀. Ọlá ṣe àbàrà. Aláìlé step sílẹ̀ ní ojúmọ́ nínú tánà ìjíọ̀wé. Àbára ọlọ́ṣẹ́ ọ̀bàrà ọlọ́jẹ́ rí yí pẹ́pẹ́pẹ́ ọlọ́jọ́gẹ́ mi ìyókùn dáadáa. Àbára ọlọ́ṣẹ́ ọ̀rẹ́ náà gbogbo alágbàgbọ́ láṣọ ọ̀gá wa. Gbogbo alámọ̀ ọpọláṣẹ́ òye ọ̀gá. Aṣáájú tẹ́sẹ̀ nínú tọ́ ọ̀gá. Aṣáájú tẹ́sẹ̀ fẹ́ǹtà ọ̀gá. Ọ̀gá máa bá aláṣẹ òfin àwọn àmì. Ọlọ́mọ bá aláṣẹ òfin àwọn àmì. Ọlọ́mọ bá aláṣẹ òfin àwọn àmì. Ìsáàtì wọn bá láṣẹ ògùn àwọn àmín. Èèyàn tí ó fún wọn nínú kò lè mú ìrí wàhálà o. Kò lè yé wọn. Èèyàn tí ó fún mi lọ kò lè mú ìrí wàhálà o. Èèyàn tí ó fún mi láṣọ. Bọ́dọ̀ kò ní lọ́wọ́ ṣe o. Ìyá tí ó fún mi ní gbọ́dọ̀. Bọ́dọ̀ kò ní ìbàdújẹ́. Ewé náà nípa lọ́wọ́ yín láíláí. Yóò níta lọ́rọ̀ yìí. Kò lè yé wọn.
Èmi ò ní gbà òyìnlá. Yóò ní gbà òyìnlá. Ẹ sọ fún mi ọmọ mi sí ìpàdé ìlú ẹ̀dọ̀. Ẹ̀dọ̀ àtúntò. Ẹ ṣe jẹ́. Ẹ ṣe fún ayé o. Ṣọgbọ́n ayé o. Ẹ̀yin náà ló kú tó ń bọ̀. Hello, what's up? Hello, man. Look at it. We are about to see them, my friend. I heard I'm going to go this and go. I love you, whatever. Ọba ọ̀daràn Ibrahim Dede. Oògùnbó. Òyìn tí ò yá rẹ̀. Owó àkọlára. Bàbá Jíbọ́lá bàbá Kíkù. Bàbá bàbá Ẹdújọbí. Ajá o. Olórí ọba inú mi dùn pátápátá. Oyabole abakari alabi ọsọ. Prime tètè yóò lórí ẹgbẹ́. Inú mi ń dùn squad. Aláàbò bálábá. Ó yá gbọ́ ẹni tó fà ìjọ déédé. Kìí ṣe gbọ́dọ̀ àìní ìgbọ̀ngàn ni. Ìgbọ̀ngàn ni. Àwọn èèyàn ló wọ déédé rí. Pẹ̀lú orúkọ náà orí sójú rí. Èmi ò rẹ́ni lọ́jọ́ déédé lára mi. Mi ò rẹ́ni lọ́jọ́ déédé lórí náà. Olórí oko inú bí inú náà ni. Tó bá ti dáko àpò máa yàtọ̀. Mo ti sọ pé mo kọ́ ẹsẹ̀, mo sọ pé mo dùn. Ìwé sábì ló kẹrin ọ̀gbẹ́. Orí bá dàrú. Àlàyé gbogbo yẹn ọjọ́ kí wá ìsì kódà ó. Gbogbo aláwọ̀ yìí tó. Àlàyé gbogbo yẹn ọjọ́ kí wá ìsì kódà ó. Ọgọ́ ọgá rẹ̀ àgbà owó tí ó gbé lágbà ó. Àlàjì ọmọdé àgbàkẹ́ àgbà owó. Ọgá rẹ̀ àgbà owó sọ. Ọ̀la tọ́jú iṣẹ́ ti rú ẹ̀. Ọ̀tún wa ṣé ti ìmúra ẹ̀rọ rẹ̀. Ẹ̀kọ́ kálí ara ìlú òdo wa. Ẹ tọ́jú ọ̀tọ́ ṣébù. Ọ̀tọ̀ ṣébù òwò ṣe wá. Ìyàrá abú ẹsẹ̀ mi ṣe ọ̀tọ̀ ṣébù òwò. Ẹ tọ́jú ìdílé. Ilé ìjà àmàní. Ilé ìjà àmàní ọ̀gá rẹ̀ ò dúró. Ẹ̀yin láwọ́ tàbàrà aláṣẹ o. Gbogbo ẹ̀yin tó ṣe ni. Aláṣẹ ọ̀rọ̀ bàbá gbogbo wa. Ó ní kí gbogbo wa kórì ìrìnàrà ìlú pátápátá. Gbogbo àwọn tó ṣe ní àbákàrà ìlú òní lọ. Lóní aṣọ tó ní ní gbogbo. Yàrá gbogbo Ogun State olórí oko gbogbo Ogun State ọ̀yá yàrá ọgbọ̀n omi yàrá ọgbọ̀n omi ọ̀yá yàrá ọgbọ̀n omi olórí oko gbogbo Ogun State ọ̀yá yàrá ọgbọ̀n omi ìyàwó òfin tí wọ́n ń lò dáadáa.
ẹ̀yin tó rájú lè ní ẹ̀mọ́ ẹ̀yin tó tọ́ lè ní ẹ̀mọ́ bí ó ẹ̀yin tó kò lè ní ẹ̀mọ́ bí ó òbí tó ó dáadáa òbí ó ibi sáájú wọn òbí ó àtàwọn yìí òbí ó òbí tó ibi sáájú wọn ló 16.1 million 16.1 million ẹ̀ṣẹ̀ wọn jọ ẹ̀ṣẹ̀ gbogbo wa wọ́n fún mi ìnílẹ̀ ìbáṣe inú sáájú wọn ẹ̀ṣẹ̀ wa ọlọ́pàá wa mímú wà ọ̀bọ̀ wọ́n fún mi ìnílẹ̀ ìbáṣe ẹ̀ṣẹ̀ inú sáájú wọn mo máa appreciate gbogbo gbogbo bá sọ pé orí mi ò ìrìn fún ọ̀rọ̀ dáadáa gbogbo bá sọ pé orí mi ò gbogbo tó mi ò ìgbà dídè lọ́dọ̀ ní ẹgbẹ́ mi tí ìwà jẹun. Ìgbà dídè lọ́dọ̀ ní ẹgbẹ́ mi tí ìwà jẹun. Àwọn olókòló máa nínú ọ̀lọ́gbọ́n. Owó àmì ìwà ló, ọmọ àmì ìwà ọ̀kadà nípa ti ṣe ó. Gbàgede sí ọ̀ṣẹ́jú bá súnmọ́ àwọn ọ̀kadà nípa ti pẹ́ láì. Hallelujah, hallelujah. Yahoo, hallelujah. Hallelujah, hallelujah. Madam Sergeant, Ọ̀sán Àlejò, àwọn bàbá dáadáa, àwọn bàbá dáadáa ni ẹ̀. Ìjọba ayọ̀ máa lọ kẹ́lẹ́ ọ̀hún. Iye ẹ̀sìn ẹ̀fẹ̀ máa sọ̀rọ̀. Pasoni kebe tere matia, anabini kebe ina yao. Kulete abage bash. Tunu mamusi ya kesoya. Ona ashole. Ile ni mo tana nínú tí ààrẹ èkó dọ́jà. Aláàrin ààrẹ àjọ gáúsù. Gbogbo ayé tó ṣọ́bí ẹ̀yìn tó ga. Ẹkùn àdúgbò tí ìwọ̀n sílé òun wọn. 100% loyalty. 100% loyalty. Lẹ́ni símú sílẹ̀ wọ̀ ní àìlú. Ẹkùn àdúgbò tí wọ̀ gá wa. 001 National. Abuja àbádà àbázó. Bí Johnson ẹ̀mọ́ fẹ́. Oye yìí ló jí wọn. Ẹ̀yẹ wọn jọ. Wọ́n fún ilẹ̀. Ilẹ̀ tí ò kì í ṣe owó kékeré. Wọ́n tún advice mi pé máa ní ẹ̀rọ yọ fẹ́ǹsì. Kó tó di pé fámìlì àtúgbọ́kùn máa lo. Ìyẹn bá mi mọ̀ pé èèyàn tó kọ́ adé náà ni wọ́n. Ọkọ̀ àjẹ́ mẹ́rin. Ìyẹn gàgàn. Ọkọ̀ àjẹ́ mẹ́rin ọ̀rọ̀ gbẹ́lẹ́ àbọ̀nà tí wọ́n yí ìlú sọ. Ìlú sáájú wọn ìbọn kí ẹ ọ̀dẹ́. Ilé bàbá ti fẹ́. Owó bàbá dára sí mi. Ilé bàbá ti fẹ́. Owó bàbá dára sí mi.
yóò ti ní ẹ̀rọ abúlé àwọn ẹ̀kọ́ ẹ̀dọ́ tó wá ní tíṣà ẹ̀dọ́ tó wá ní tíṣà alájẹlẹ́gbọ́ mọ́nà dáńpẹ́ ní dókítà orúkọ ó ṣe ti wọ̀ ní rúzà. Sísí àwọn ènìyàn àwọn onílẹ̀ mọ́lẹ̀ àwọn ilé wọ́n ọ̀tálẹ̀ kan fẹ́yàn mẹ́ta wọ́n ọ̀tálẹ̀ kan fẹ́yàn méjì gbogbo ìṣíọ̀. Gbogbo ìṣíọ̀ ìyẹn ní kọjá kò fún ojú wọn lọ́mọ fún wa. Gbogbo ìhòòhò náà wọ̀ ní ara mi. Oṣù nínú sàtìmọ̀ òun pé nínú sà ó ti lọ́rọ̀ inú wa. Ẹ̀kọ́ ní ìwà ó ti lọ́rọ̀ inú wa. Ọkùnrin ìwà lẹ̀. Ọkùnrin ìwà lẹ̀. Ọkùnrin ìwà lẹ̀. Báwo ló máa ṣe máa wà nínú ara? Orí ìdájọ́ bọ̀ ààrẹ ti. Ọkàn ṣoṣo ni mo ṣe ọmọ bàbá mi ọmọ ikú jẹnu jẹjẹ wùtí ọlọsẹ mọ ní ìgbà àbọ ọlọ́wọ́ mọjọ wọsùn à. ẹnu mọ sórí ìyàrá ó ṣe yàrá òbí ọ̀rẹ́ mi ọ̀lẹ́ bẹ́ẹ̀ tọ́jú mi lọ́nà dáadáa. Òṣèlú ti kíkì, máa tọ́jú ìwúrú tí wọ́n ọkàn ló wà bá wà sí á. Bẹ́ẹ̀ níbàdàn máa yọ, owó máa gẹ̀ẹ́rì. Lẹ́bẹ̀ ìwé nínú ìjìmọ̀ ọmọ ṣe. Mo ti àbáṣe. Ọlọ́lá lóore. Ó ṣe mo jẹ́ aláṣọ ìyá aláwọ̀ bí àbá ẹ̀ka òkè àtàkùnrin. Governor,
àwọn tẹ̀ sí ló ti kẹ́ mọ́ sílẹ̀ nínú àwọn tó àwọn ìdí àti ìsọyọ̀. Tọ́jú fọ́ọ̀kì ẹ̀wọ̀n àdáda, tọ́jú fọ́ọ̀kì ẹ̀wọ̀n òṣèlú. Òkú ẹ̀ wọ́n láṣojú ní ìbáyọ̀ náà. Alága tí a òṣèlú láṣojú, ààrẹ ẹ̀mú ní ìyẹn òṣèlú. Ọmọ máa mẹ́tọ̀ ọmọṣẹ́, mánéjà máa mẹ́tọ̀ mánéjà ọ̀gá mi àjò, ìrora kí ẹ tún èrò. Òṣèlú láṣojú ní ìbáyọ̀. Alága mi sọ̀rọ̀, ìwà tó mọ́ níyàwó láàbẹ̀ gbà ọgbà ìwà sójú. Báyọ̀, ó máa padà ooo. Aṣojú àgbàrá ooo. Aṣojú àgbàrá ooo. Ó máa padà ooo. Aṣojú máa padà ooo. Àrẹ̀mọ́ máa padà ooo. Aṣojú máa padà ooo. Àwọn ìwé ìwọ̀n lè. Dókítà Dr. Bash. Ó máa ṣẹlẹ̀ ní ọmọlẹ́ àgbàgbà. Níbo tá a dá ní jíárè, ìwé nígbàgbà, fáìndé wọn sí èmi ò mọ òṣèlú. Àìdáde ooo, ọlọ́run máa da ẹ̀yẹ ooo, lẹ́wọ́n sí wàrà. Ẹni máa jẹ́ nǹkan ọba sí ojú rẹ̀. Ẹni máa jẹ́ lórí, ó máa ní sùúrù púpọ̀ ooo, àlàbí ọlọ́pẹ́ ara. Ìyálẹ́jọ́ jẹ́ lórí, olórí tó jẹ́ ooo, onídọ́láì, àìní mọ́ sí ní ìlágbára lọ́wọ́ ara. Òkè òkè lọ́la ó máa rìn ìgbà ẹlẹ́gbára lọ. Mo sí òbá ti fẹ́ káyé sọ̀rọ̀ rẹ̀. Ó gbọ́dọ̀ ṣe kọ́nà. Ó gbọ́dọ̀ ṣe kọ́nà. Ó ti gbọ́dọ̀ sọ kọ́nà. Ó bá ti fẹ́ káyé sọ̀rọ̀ rẹ̀. Ó gbọ́dọ̀ ṣe kọ́nà. Ó gbọ́dọ̀ ṣe kọ́nà. Ó ti gbọ́dọ̀ sọ kọ́nà. Àti ìwé káyé sọ̀rọ̀ ó gbọ́dọ̀ ṣe kọ́nà, ó gbọ́dọ̀ jẹ́ kọ́nà, ó gbọ́dọ̀ sọ kọ́nà o. Àti ìwé káyé sọ̀rọ̀ ó gbọ́dọ̀ ṣe kọ́nà, ó gbọ́dọ̀ jẹ́ kọ́nà, ó ti sọ kọ́nà o. Torí ìsinmi bá mọ́ láyé máa lẹ́kọ̀ọ́ mọ́. Àwọn ojú lè ṣe tí ó kọ́ o. Ìsinmi bá mọ́ láyé máa lẹ́kọ̀ọ́ mọ́. Àwọn ojú lè ṣe tí ó kọ́ o. Ẹni tó lẹ́gbẹ̀ẹ́ láyé máa sọ lẹ́nu. Ẹni ayé òjò gbádùn lẹ́ẹ̀kan. Òṣìṣẹ́ ní ayé gbádùn lẹ́ẹ̀kan. Bíkíbíkì, ọba tó ń bá ayé
mí hàn. Yíkọ́ nílé òun lọ́nà òun. Kò sí ẹni tó mọ̀. Pàṣẹ báyé mọ̀. Ọlọ́run ló fi mí hàn. Wọ́n lóde òkè kí n máa dé òkú. Ó máa tẹ ọlọ́run tó jẹjẹ mi. Ó ṣe máa ṣe é. Ó ṣe fún mi lọ́nà ọ̀rẹ́. President, ọmọ president, ọmọ Jagaba Tinubu, Kántọ́jú Ṣèyí, Rẹ́sítì, Ṣèyí Tinubu, Ààrẹ Ṣèyí Tinubu, orí ọmọ Mùsùlùmí ìrẹsì ilẹ̀ pẹ́sidẹ́ntì, Àyìndé Akínyẹ̀wò sọ̀rọ̀, wọ́n ti lè gbọ́dọ̀. Oya dọ́là kọrin wá, jọba agbórin wá. Mo bá kí mo sí ní ìwọ̀n ọmọ kí n sọ yàtọ̀ mi. Bàbá méjì ẹtí ni wọ́n kọ̀ọ̀kan. Ìtọ́jú sọ̀rọ̀ dẹ́kọ̀ ọkọ̀ àbẹ̀wò.
ọ̀tá tí tí a máa lù ní ìlú Èkó. Àbúrò mi ẹgbẹ̀rún lásán dànù. Àwọn tí wọ́n ti lè sọ pé. Ìyá ẹ̀ta. Oṣù tẹ̀ ní ayásá máa tó, ilé wọn máa ti oṣù. Ìyá ẹ̀ta. Ẹ̀tẹ́ ní ara ọ̀rọ̀ ọmọ ìlú. Nígbà sí ọ̀rọ̀ àgbàdá wọn jẹ́. Oye dada, gbogbo ògbóró. Àwọn tó ń rí gbogbo lẹ́gbẹ̀rẹ́. Ẹjọ́ bí àdùn kẹ́kẹ́ bá. Mo ti sọ́lá mi ọmọ ládùúgbà. Ọ̀gá rẹ̀ tó wà, ó lé lábàkà mi àlàbí wọn ní gbogbo. Àwọn táyọ̀ sí wọ́n sí ní òun ní àyíndó. Àwọn ti pẹ́sì ìdó tì. Ọjọ́ àyíndé wọ́n lọ́mọ. Màdúró lọ́gbẹ́. Malaika, lókè lójúmọ́, àwọn bàbá, èèyàn bàbá àrùkà, ilẹ̀ ọmọ àlákà, sábọ̀ kẹfẹ́ múra, ojú bọ́ọ̀kì ojújẹ ẹgbẹ́ múra, ẹ̀yà àlàbí ojú ẹ̀. Alábílẹ̀ àgbàgbà ọ̀pọ̀lọ́. Orí tó kẹsà ní ìhùngbé. Olórúkọ ọmọ òsèlú ni a ń dágọ́ òmúra. Ọmọ ìtòkì ìtòkì àwọn bókì. Wọ́sẹ̀ bókì táìní. Ọmọ bá a ṣe àgbàgbà ilẹ̀ bókì ìtòkì. Ó ti pẹ́ náà. Bókì ìtòkì mọ̀ ṣe bókì ìtòkì. Àwọn jí wọ́n rà bá ṣe ti gbọ́ ti gbọ́. Wọ́n dá bá mi tó dé. Ìdájọ́ máa sọ. Aláyọ̀ ló mi tó dé kí wọ́n lábà sí wa. Ìbẹ́ni àádí ìbẹ̀lódé àjọpẹ̀ ní ọdún. Ẹni náà mi lò dé o. Àti àti bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ lọ ní ìtòdé o. Aláyọ̀ ló mi tó dé o. Sáròtẹ́, ọmọ tọ́ka, ọmọ pẹ́sìrẹ̀, orí alábí bá fún wọn. Sẹ́rẹ̀sẹ̀rẹ̀, ayọ̀kẹ́ máa kọ́ máa ẹ́ bí jẹ́ o. Àgbàdo lórí ní ìlú nìkan yó. Tí ọ̀gbọ́n mi kò ṣó ló máa ń jàmbá. Ìwé bẹ̀rẹ̀ sọ́kún, oníṣẹ́ tó kọ́ ẹ̀ sọ́kún. Ẹ̀yà mi mọ́lẹ̀ bá a sọ. Aláṣẹ wọn bàná, àbàlá aláṣẹ wọn mọ́ká, olórí ẹ̀kọ́ kẹ́kọ̀ọ́ mọ́ ìlú àbàlá, àbàlá aláṣẹ wọn mọ́ ìlú. Ọ̀rọ̀ jẹ́ kàdáwọ̀ onígbọ́dọ̀ bẹ́ẹ̀ni tí o bá mọ̀. Àgbẹ̀dọ̀ onígbọ́dọ̀ máa tọ́, ọlọ́lọ́hùn láṣẹ àjẹjẹ tán. Ọ̀dọ́ náà fún àwọn ẹ̀sẹ̀ òyìnbó ọ̀dọ́. Ẹ máa ń kọ́ ọmọ akọ̀wé bábà tó ṣeré. Wọ́n lọ ní pápá tó ṣeré.
tó bá ti ti dé. Orí tó ti dé bá ti ti dé. Àwọn owó bá láti ṣe lọ. Wọ́n ní nípa lọ́bẹ̀rẹ̀ lọ́wọ́. Ọ̀rẹ́ mi bá kò lè sọ̀rọ̀. Ìbá ṣe pé ọ̀gá rẹ̀ ń ṣiṣẹ́. Àwọn bó ṣe rí dé ọ̀tọ̀ lórí ọ̀rọ̀. Orí ìlú tí mo ti wà lóde. Máa rẹ̀ ní lájú mi. Orí gbogbo ẹ̀ o. Ìbàjẹ́ mo ní jù bẹ́ẹ̀ lọ. Òṣèlú nìkan lọ. Iye tí ó ti wà lókè. Ìlú tí kò fún ẹ o. Òkú ló fún ẹ. Ìbájá wo ní jù bẹ́ẹ̀ lọ. Ọgbà. Òṣèlú nínú lọ. Wọ́n ṣe ju ẹ lọ nítorí ẹlẹ́gàn. Òde bàbá gbogbo, ó dúdú, ó lè di sẹ́sẹ́. Ọlá ṣé o, bàbá wọn ti ṣiṣẹ́. Ọlá ṣé o, bàbá àwọn ti ṣiṣẹ́ o. Ìyá ṣé o ní ọ̀gá báwọn àgbègbè wa. Wọ́n ní má ṣe ju àmì lọ nítorí ẹlẹ́gàn. Yàrá tó máa máa jẹ́ káwọn ẹni. Ìtọ́nà bá kalẹ́ tó máa ṣe bí màmá ni. Kò ní bẹ́ẹ̀ ní kọ̀míṣọ̀n pé ẹ̀gbọ́n ni yóò fẹ́. Ilé ayé ìmúgbàdí ẹ̀wà ni. Àgbà ìsúnmọ̀rẹ́ wọ́n láwọn ọkùnrin o. Làwọn ẹ̀ka àgàsọ ọ̀gbọ̀n lọ́gbọ̀n. Kọ́ńplò. Òmìnira ló pa ọ́, ọ̀tá mi ló pa ọ́. Ó fọ́ọ̀mù. Lẹ́yìn tí alákùnrin ẹgbẹ́ àjùmọ̀. Abúlé ẹgbẹ́ access. Ẹ máa retí wa lọ́jọ́ Friday. Lẹ́yìn tí alákùnrin ẹgbẹ́ abúlé ẹgbẹ́ access. Lọ́jọ́ agbègbè yẹn. Ẹ máa retí wa lọ́jọ́ Friday on the 4th of April. Ọjọ́ kẹrin oṣù kẹrin. Friday tó ń bọ̀ yìí ní Mazo. Lux Lounge. Lux Lounge. Ìyẹn Lakẹ́ Road. Lakẹ́ Road lábúlé ẹgbẹ́ òkúlẹ̀ àbáká lọ́jọ́júmọ́ ọdún náà. On the 4th of April. 2025. Ẹ wá retí wa ní Lux Lounge. Lábúlé ẹgbẹ́ òkúlẹ̀ àbáká aláàbẹ̀ mọ́tíwá. Ìbá sọ́rọ̀ ẹ̀ wọ́n lẹ̀. Ṣùgbọ́n ká ọdún sí àwọn ẹ̀. Látàgbọ́gbọ́ mẹ́fà lọ́lẹ̀. From 6 p.m. Ìgbogbo bàbá bá tó sún wa ní. 04 is a special date for special people, for special area. Allah bila bakara bi kotia. Mi balu ba. Ọ̀tá mi ló kọ́. Mi balu ba. Ọ̀tá mi ló kọ́. Nínú tó ti rò jọ kiri lẹ̀ ní bí wọ́n ti pa. Èmi kọ́ ló pa, ọ̀tá mi ló pa. Èmi kọ́ ló pa, ọ̀tá mi ló pa. Èmi tó ti rò jọ kiri lẹ̀ ní bí wọ́n ti pa. Kò sáàyè nínú ayé. Nínú ayé, wọ́n lé máa ń jà báyìí. Nínú ayé, báyìí máa ń lọ ilé ẹ̀. Wọ́n lọ rò báyìí máa lọ́wọ́. Kò sáyé nínú ayé, wọ́n ló máa jà báyé nínú ayé. Ayé máa lọ nínú ayé. Kò sáàyè nínú ayé,
wọlé wọn kábà nínú ayé ayé máa ń lọ lé ọ̀ṣọ́nà. kò sáyé nínú ayé ìwọ ló máa jà báyé nínú ayé ayé máa lọ lé nínú ayé. kí ló lè fi jà báyé nínú ayé o àdúrà ló ń ṣe. àdúrà ló lè ṣe. àdúrà ló ń ṣe. àdúrà ló lè ṣe. ṣe àdúrà ló ń ṣe. àdúrà ló lè ṣe. wọ́n ṣe nǹkan kò lè ní ìhùn kan wọ́n tó ní ìhùn kan láyé lọ sára sí. ọmọ ọgbẹ́dá kò máa bá ti ọjọ́. ìkan ní ìkan mọ́tò ọ̀rẹ́ bàjẹ́. torí pé nǹkan tẹ́lẹ̀ bá ṣe wà ní ọgbà. sọ́bà olúwa kò ní bẹ̀rẹ̀ o. ìdúró ẹ̀kọ́ mi sí náà. olúwa kò ní bẹ̀rẹ̀ o. lẹ́nu bá pọ̀ tẹ́lẹ̀ mọ́. olúwa kò ní bẹ̀rẹ̀ o. ìdúró ẹ̀kọ́ mi sí náà. olúwa kò ní bẹ̀rẹ̀ o. lẹ́nu bá pọ̀ tẹ́lẹ̀ mọ́. Ọ̀túnba ọjọ́ ti rẹ̀. Ọ̀gáre ọjọ́ ti mi rẹ̀ ọ̀ṣọ́. Ọ̀gáre ọ̀túnba. Báyìí náà ni ó. Adébáyìí náà ni ẹ tẹnu.
àbí ìmọ̀ rẹ̀ bàbá ọgbọ́n lójú. Ọmọ fẹ́ ṣọ́nà ẹyin tó kìtì. Ẹ̀ṣin àdúgbò ẹyin tó gbọ́. Ẹ̀ṣin àdúgbò ẹyin àbújá gbogbo bá so. Ẹ̀ṣin òkúlẹ̀ làbàgàmì àlàbí àdúgbò náà. Ẹ̀ṣin ní àbó gbọ́dọ̀ ògbógbó. Ẹ̀ṣin gbogbo ilẹ̀ wọlé nítorí ọ̀gá àwọn nítorí àìdókùn sí ìlú. Ó dá kéèyàn ó dá. It's good to be good. I ain't got this up. You're near. I buy you, Nick. I do. I do. I tell you, I'm my God, I'm tired. I'm going to it's okay. I can't see you. Oh, you're Rebuka, Rodi lagi banyak kan? Orang ni ho, Rodi lagi kan ni, Rodi lagi kan ni, Abu Kalam ni bahasa. Omar dah ni, Omar lebih kostar. Wọ́n á ní lẹ́kọ̀ọ́ ìrẹ́ gani ọ̀rẹ́ ọ̀làjúwẹ̀ àkàn gbèsè ìmọ̀nà ilẹ̀ mr pẹ̀lú ìyá ilẹ̀ money point. Wọ́n pa àbúrò mi lè mẹ́fẹ́ lè mọ̀ ọ́n dá o. Ó ṣe dáadáa.
Gbogbo ọjọ́ ní mọ́ ẹ̀rọ. Ọ̀gá ọlọ́pàá Àbújá State. Kò sọ́wọ́ ọ̀gbọ̀nsọ. Ẹ̀tọ́ ní ọdún sáà sọ́wọ́ ṣe. Ó yọ mí lórí. Ó yọ mí sọ́ọ̀sì. Ẹkún dáhùn ọ̀gbọ̀nsọ. Ọ̀pọ̀ ẹ̀fọ́ náà wọ̀ ọ̀gbọ̀nsọ. Gbàngbàngbàngbà. Kí ló dé ẹ̀? Irinṣẹ́ rẹ̀ ni ọ̀. Àti dàrú sí ìdájọ́ ìkéde ẹ̀ báyọ̀. Lọ́dọ̀ tó wà lárí ọba kò, ẹ̀dẹ́gbẹ̀ yìí sókè kó lè dúdú wà rẹ̀ ta lọ. Orí ọ̀rẹ́lẹ̀. Olóògùn orí àbúlé ọ̀pẹ Fádé sọ bẹ́ẹ̀. Ọ̀pọ̀ ọmọlọ láti rọ́gbọ̀ kí kí ọ̀rọ̀ ìmọ̀ṣẹ́. Kí ti ọgbọ́dún ọjọ́. Kò sọ̀rọ̀ ààrùn ẹ̀ka àìkọ́ ọmọ. Ìyá tó yà ní wàdà máa sọ. Ó fẹ́ràn máa sọ. Ó fẹ́ràn. Ọpẹ́ ọlọ́pàá ṣọ́ra ṣe àwọn àwọn ṣọ́ra. Ẹ̀fọ́ àwọn ṣọ́ra àwọn ọ̀rẹ́. Òní àwọn ni. Àná àwọn ni o. Àná àwọn ni. Èmi àwọn ni ẹ̀mọ́ tó bá tún mi nà nà. Ọmọ United, ọ̀dà. Ọmọ ìyàwó àná mi lẹ́yìn yẹn, ìbọn ló pààyàn. Ọmọ góòlù, àwọn akẹ́tù. Akeem. Wúlẹ̀ làbàkà lẹ́yìn yẹn. International footballer. Ó ṣe wọn akẹ́tù àkókò. Àkókò akẹ́tù ṣe. Ó jẹ́ àkókò akẹ́tù. Ọmọ bá àti láti wò bá tán. Ọba bẹ̀rẹ̀ bá ti gbogbo. Ọba kò lọ́wọ́. Kí ọmọ dà? Ògbónú fújì lẹ́yìn yẹn, ìbọn ìyẹn padà ọ̀rọ̀ ló sọ. Ìgbàlè ọba gbò. Ọba bẹ̀rẹ̀ bá ti. Ṣẹ́ni báyìí dé Mùsílíù. Ó tóbi gan ni. Ṣẹ́ni pé pírẹ́sìdẹ̀. Àìdè Mùsílíù ìṣòro kékeré. Àwọn ìjọba ló máa fún bọ́lá àwọn ọmọdé rẹ̀. Àkọ́kọ́ akéètì ṣe ọba kó. Àwọn tàbí òṣà. Àwọn tàbí òṣà láti ìwé bẹ̀rẹ̀ òkú ọba kó. Ìwé bẹ̀rẹ̀ ọba kó. Ọba kó ọ̀hún ìlú àfẹ́lẹ̀ òun. Kẹ́mi Moses. Ilé wọn bá kó òun ìpàdé ìwọ́jọ́ náà. Ìyá kẹ́ríkẹ́rí àmẹ́dà òun náà ṣe. Ìbọn ìyẹn máa nà. Ajíbọ́lá bá bá ṣì lá. Àwọn làwọn ìlú àṣìlá. Yóò ṣì gbọ́dọ̀ àbíyá. Ó kọrí ọmọ ìlẹ́bí. Ajíbọ́lá bá bá ṣì lá. Ọ̀rọ̀ wá ní Pasuma. Yóò ṣì gbọ́dọ̀ àbíyá. Àwọn tèmi ẹsẹ̀ mọ́ ìwọ̀n sọ pé ó. Bóyá orí tí wàá kọ́ lórí rẹ̀ dá. Ọ̀sọ̀ bẹ́ẹ̀. Láwọn kan wá jókòó lórí wọn. Yọ orí tí wàá kọ́ lórí rẹ̀ dá. Ọ̀gá mi lọ máa jókòó lórí wọn. Olórí tí wàá kọ́ lórí rẹ̀ dá. Àwọn tèmi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Akíntọ́lá mọ̀ sábà mọ̀ wá. Ó jọra mọ̀ pé ṣíṣe àyè o. Àyàlá bí akára ọ̀rọ̀ ìṣòkan. Ọmọ dàrá bí bá sóra rẹ̀. Ìyá dàgbọ́ kẹ́ni wọ́n bẹ̀rẹ̀. Àwọn kẹ́. Ẹ̀yin láwọn tàbí ní àtúndì pásítà yóò. Ẹgbẹ́ tó mọ̀ládé pásítà yóò. Ọmọládé pásítà yóò. Ìgbàkọ̀rẹ́ fún ọ̀pọ̀. Àbẹ̀rẹ̀ ní ó ti kẹ́kọ̀ọ́ pàṣẹ. Àwọn tí a látàyé àdánù mọ́rọ̀ ìyá akọ́rẹ́gbẹ́. Àwọn ẹ̀wọ̀n ni ó. Èmi náà wọ ẹ̀rọ. Àwọn ẹ̀wọ̀n ni ó. Èmi náà wọ ẹ̀rọ. Ká máa wo rẹ̀ alágbàága lọ́dún. Àwọn ọmọ ìlú sẹ́yìn fọ́nmọ́nù. Ó ti yá ìyàkúyà agbára mi ò ká ẹ mọ́. Àwọn ọkùnrin tí ó sẹ́yìn nǹkan ti máa ṣẹlẹ̀. Ó ti ní wọ́n báyìí. Ọlọ́run adúlọ́. Bàbá tó fẹ́ àyà láì